Èké hallelujah. Èní ni ọjọ́ kẹsàn-án nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé lórí ayé mi o. Olúwa ṣeun o, mo gbé ọ̀gá o bàbá mímọ́. Olúwa ẹ ṣé. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ onípele 5 dìde nínú ìjọ yìí. Ayérayé ó yá gbé iṣẹ́ ìránṣẹ́ onípele 5. Olúwa gbé dìde nínú ìjọ yìí. Iṣẹ́ ìránṣẹ́ àwọn àpọ́sítélì, iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì, iṣẹ́ ìránṣẹ́ àwọn ajínrere ti àwọn olùṣọ́ àgùntàn àti tàwọn olùkọ́ni. Olúwa gbé wọn dìde nínú ìjọ yìí. Gbé wọn dìde nínú ìjọ yìí ní àrà ọ̀tọ̀. Olúwa gbé wọn dìde ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa gbé ìsọ̀rí dìde nínú ìjọ yìí. Àwọn ìsọ̀rí tí yóò ní ìfẹ́ láti lọ sí àwùjọ àwọn mùsùlùmí, àwọn tí ó lè lọ wàásù fún wọn láti sọ wọ́n di kìrìsìtẹ́nì. Olúwa gbé wọn dìde. Olúwa gbé wọn dìde. Gbé àwọn ènìyàn akọni dìde nínú ìjọ yìí. Àwọn tí wọ́n ṣetán láti lọ sí abúlé tó wà ní agbègbè etídò àti sọ́dọ̀ àwọn ènìyàn tí kò tiẹ̀ tí ì mọ ìyìn rere, tí wọn kò tí ní ìyìn rere, tí wọ́n kò tí gbọ́ ìyìn rere rí ní ilẹ̀ adúláwọ̀. Olúwa gbé àwọn èèyàn wọ̀nyí dìde láti lọ jèrè ọkàn àwọn ènìyàn ní gbogbo agbègbè yìí ní ilẹ̀ adúláwọ̀. Olúwa gbé àwọn akọni dìde ní orúkọ Jésù ní àgbàdúrà. Ọlọ́run gbé àwọn igi òdodo dìde nínú ìjọ yìí. Igi òdodo, Olúwa gbé wọn dìde nínú ìjọ yìí. Gbé wọn dìde nínú ìjọ yìí. Àwọn ọmọ aládé tó ní ìwà bí Ọlọ́run, Olúwa gbé wọn dìde nínú ìjọ yìí. Gbé wọn dìde nínú ìjọ yìí. Gbé wọn dìde nínú ìjọ yìí ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. A sọ̀rọ̀ sínú àwọn ọ̀run, a sì fagilé gbogbo àsọtẹ́lẹ̀ òdì tí àwọn ẹni bí ṣètò sínú àwọn ọ̀run láti pọ́n ìjọ yìí lójú. Ó yá, a fagilé wọn. Nípa ẹ̀jẹ̀ Jésù, a fagilé wọn. Nípa ẹ̀jẹ̀ Jésù, a fagilé wọn lónìí ní orúkọ Jésù. A sọ̀rọ̀ sínú àwọn ọ̀run, a sì fagilé gbogbo àwọn àsọtẹ́lẹ̀ òkùnkùn tí àwọn aṣebi ti ṣètò sínú àwọn ọ̀run lò láti pọ́n ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu lójú. Ó yá, fagilé wọn nípa ìjà àgbélébùú. Afagilé wọn, afagilé wọn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run dìde, pa ìbòjú òkùnkùn run, parun ìbòjú òkùnkùn. Ó yá, parun Olúwa, pa gbogbo ìbòjú òkùnkùn. Ó yá, kájóná, kájóná, kájóná lórúkọ Jésù àti gbogbo àrùn tó ń bá ìjọ jà. Ó yá, dáná sun wọ́n ní orúkọ Jésù. Kí o sì ká gbogbo ìbòjú àìṣọ̀kan tó ń tàn kálẹ̀ láàrin àwọn òjíṣẹ́ Ọlọ́run àtàwọn onígbàgbọ́. Tó ń tàn kálẹ̀ láàrin wọn. Ó yá, ká kúrò, bọ́jọ́ná, ká kúrò, bọ́jọ́ná, ká kúrò, kó bọ́jọ́ná ní orúkọ Jésù ní àgbàdúrà. Ọlọ́run dìde, pa àìmọ̀kan àti àìlègbàdúrà run nínú ìjọ yìí. Ẹ̀mí àìmọ̀kan àti àìlègbàdúrà, ó yá, parun nínú ìjọ yìí, parun nínú ìjọ yìí, parun nínú ìjọ yìí, parun, parun, parun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Ọlọ́run alààyè, jẹ́ kí gbogbo ipá búburú tó lòdì sí mi kó gba ìjákulẹ̀ nípa ìfòróróyàn ẹ̀mí mímọ́ lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo ipákípá tó búburú tó lòdì sí ayé mi, tó lòdì sí àyànmọ́ mi, ó yá, gba ìjákulẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìjákulẹ̀ ní orúkọ Jésù. Mo wá nípa ìjà àgbélébùú, nípa ẹ̀jẹ̀ Jésù. Nípa ìfòróróyàn ẹ̀mí mímọ́, ó yá, mo ní kẹ́ gba ìjákulẹ̀. Gbogbo agbára tó lòdì sí ayé mi, ó yá, gba ìjákulẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ọlọ́run alágbára, ràn mí lọ́wọ́ láti ṣiṣẹ́ níbi tí ó tọ́ ní àkókò tí ó yẹ ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ láti wà níbi tó tọ́ ní àkókò tó yẹ, ó yá, gbé wọ̀ mí, ó yá, gbé wọ̀ mí ní orúkọ Jésù. Ọlọ́run alágbára, ó yá, ràn mí lọ́wọ́ láti wà níbi tó tọ́ ní àkókò tó tọ́ ní orúkọ Jésù. Láti ṣiṣẹ́ níbi tó tọ́ ní àkókò tó yẹ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Mo pàṣẹ kí áńgẹ́lì ogun tí wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́ láti ṣekú pani, ó yá, kó sọ̀kalẹ̀ kí wọ́n sì ràn mí lọ́wọ́ lójú ogun ayé mi ní orúkọ Jésù. Ẹ̀yin áńgẹ́lì tá ti fi ṣẹ́ ogun rán, ẹ̀yin áńgẹ́lì ogun tí wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́ láti ṣekú pani, ó yẹ ẹ sọ̀kalẹ̀ sójú ogun ayé mi, kẹ́ wá jà fún mi. Ó yẹ jà fún mi, ó yẹ jà fún mi, ó yẹ jà fún mi, ó yẹ gbèjà mi, ó yẹ gbèjà mi ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Gbogbo irúgbìn Sátánì tó ń dí mi lọ́wọ́ láti gbógun
lòdì sí èṣù, ó yá gbiná, ó yá gbiná, ó yá gbiná. Irúgbìn àwọn ọ̀tá tí ò jẹ́ kí n jagun àjàyè lòdì sí Sátánì, ó yá gbiná láyé mi, ó yá gbiná sọnù, gbiná, gbiná, nípa iná, nípa àrá, ó yá gbiná sọnù ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Mo tún gbà ládùúrà, mo ní gbogbo irúgbìn kérúgbìn ti Sátánì tó ń dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí n lè gbógun ti èṣù, tí ò jẹ́ kí n lè jà àjàbọ́, ó yá gbiná kó jó dẹrú, gbiná kó jó dẹrú, gbiná kó jó dẹrú, kí o sì tú mi sílẹ̀ báyìí, ó yá fi ayé mi sílẹ̀, tú ayé mi sílẹ̀, tú mi sílẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Gbogbo ohun rere tí mo ti pàdánù lójú ogun ayé, ó yá mo gbà wọ́n padà ní ìlọ́po méjì, mo gbà wọ́n padà ní ìlọ́po, ó yá mo gbà wọ́n padà lórúkọ Jésù. Mo ní gbogbo ohun rere tí mo ti pàdánù lójú ogun ayé, Jésù, nípa agbára ìràpadà rẹ, ó yá mo gbà wọ́n padà, mo gbà wọ́n padà, mo gba ẹ̀tọ́ mi padà, mo gba owó mi padà, mo gba ọlá mi padà, mo gba ògo mi padà, àsìkí mi mo gbà ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Bàbá mi o, Ọlọ́run mi, Olúwa mi, ó yá fi ara rẹ hàn nínú ipò ayé mi, fi ara rẹ hàn nínú ipò mi. Olúwa wá farahàn bí akọni ẹlẹ́rù ní orúkọ Jésù, kí o sì gbà mí là kúrò lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá aláìláàánú, àwọn ọ̀tá tó ti pinnu lòdì sí ayé mi. Ó yá gbà mí lọ́wọ́ wọn, gbà mí lọ́wọ́ wọn, gbà mí lọ́wọ́ wọn, gbà mí lọ́wọ́ wọn, gbà mí lọ́wọ́ wọn ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Jẹ́ kí ohun ìṣẹ́gun látọ̀run wá kó farahàn lójú ogun ayé mi, kí ó sì tú mi sílẹ̀ kúrò nínú gbogbo ìṣòro tí ó lágbára jù mí lọ ní orúkọ Jésù. Ohun Ọlọ́run ó yá wá fọ̀ látọ̀run, kó fọ̀, ó yá Olúwa fọ ohùn rẹ sínú ayé mi, ó yá Olúwa jẹ́ kí ohun ìṣẹ́gun látọ̀run kó farahàn lójú ogun ayé mi, kí ó sì tú mi sílẹ̀. Ohun ìṣẹ́gun Ọlọ́run alààyè, ó yá tú mi sílẹ̀ kúrò nínú gbogbo ìṣòro tí ó lágbára jù mí lọ ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọlọ́run alágbára, bú ramúramù láti ọ̀run kẹta wá lòdì sí ìdájọ́ tí wọ́n ṣe lòdì sí mi láti orí pẹpẹ Sátánì wá ní orúkọ Jésù. Ayérayé, ó yá bú ramúramù látọ̀run kẹta wá, bú ramúramù Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Ó yá kó bú ramúramù lòdì sí àwọn ìdájọ́ àwọn ẹni bí tí wọ́n ti ṣe lòdì sí mi láti orí pẹpẹ Sátánì. Ó yá bú ramúramù lòdì sí wọn, ó yá pa ìgbìmọ̀ wọn rẹ́ ní orúkọ Jésù. Ìmọ̀ wọn kì yóò dúró, bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ. Gbogbo ìdájọ́ wọn kó padà lé wọn lórí ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ kí hallelujah.